sọdún èyí o wàá sọ̀pọ̀ ẹ̀ láàyè ìgbà ọdún o ọdún kan ló bàjẹ́. ọlọ́jọ́ ìbí o àti ẹkú oríire ó sọdún èyí o wàá sọ̀pọ̀ ẹ̀ láàyè ìgbà ọdún o ọdún kan ló bàjẹ́. àkọ́fẹ́ ti dé o táyé sọ pé mo rí kọ èmi náà kọ́ o ọlọ́run ọba mi ni. ó forin rọ̀ mí lọ́rùn lẹ́bí sọ pé mi nìkan ni. níbo wá látúnrè ta la fẹ́ forin kí o. Odile Professor Àbáyọ̀mí mi Sunday o the vice chancellor x yẹn lọ́yẹ̀ Èkìtì o òun ló sọjọ́ ìbí ọmọ wọn lábẹ́ òkúta. Wọlé Ọdúnjọ ṣàǹgbọ́ Wọlé Ọdúnjọ òun ló ní kí bàbá kẹ́yìn má ṣe kú o ìgbà ọdún tẹ́ bá lò láàyè ọdún kan ló máa jẹ́ o ẹ̀bọ́ lọ́jọ́ ìbí sámi. ọlọ́jọ́ ìbí o àti ẹ̀kú oríire ó sọdún èyí o wàá sọ̀pọ̀ ẹ̀ láàyè ìgbà ọdún o ọdún kan ló máa jẹ́. ṣàrídẹ́yẹ bá wà tó bá jẹ́ Afẹ́nifẹ́re tí ò kí fẹ́ ká burú kankan ṣe tó bá súnmọ́ lọ́mọdé àti àgbà tó ń kó gbogbo wọn mọ́ra kódà ní fámìlì tó ń bá gbogbo ẹbí ṣe bí ọkọ Dr. Mrs. Fáṣínà olóríire Professor Àbáyọ̀mí mi Sunday Fáṣínà láwé àwọn ayáṣàdúrà kírú wọn má ṣe hàn fún mi. bẹ́ẹ̀ ṣe wọ́n ṣọjọ́ ìbí lóní 17th of July ọjọ́ kẹtàdínlógún oṣù keje ẹ ò ní tètè kú o ẹ ó sọ̀pọ̀ ẹ̀ láàyè kẹ́ẹ̀dàgbà gbogbo kójú tí mi tún ṣẹlá lọ. ọlọ́jọ́ ìbí o àti ẹkú oríire ó sọdún èyí o wàá sọ̀pọ̀ ẹ̀ láàyè ìgbà ọdún o ọdún kan ló máa jẹ́. ó sọdún èyí o wàá sọ̀pọ̀ ẹ̀ láàyè ìgbà ọdún o ọdún kan ló máa jẹ́. ọkọ lẹ́kítọ́rà Dr. Mrs. Fáṣínà mi ìgbà ọdún o ọdún kan ló máa jẹ́. ẹ̀gbá mọ́lì ṣàdíyá afẹ́ kí Professor Fáṣínà tọdún ìṣẹ́gun mi ṣá mo fẹ́ kórì kìíyín àkófẹ́ mútọ́ mi mà fi ṣí káwa má kan òdòkà tó débẹ̀ ọmọ alákìlẹ̀ ń jẹ́ agbójó lọ́wọ́ ogun mà níyìn ẹ̀yin lọ́mọ akínmọ̀ ajógbẹ̀rú má bàjógbẹ̀kọ́ ẹrú ni ó sin ní gàtàbákú ẹ̀kọ́ ò máa lè sìn yẹn o ọmọ ẹni dúdú ó sílẹ̀ o ẹni tó pupa ò máa lè ṣe bẹ́ẹ̀ o ẹ̀yin lọ́mọ òru là ń ṣèkà o ẹni ṣe lọ́sàn ò lè fara rẹ̀ lọ o ọmọ atẹ́niwíjọ́ nìyí kírun ó gbọ̀n sílẹ̀ ní wọ̀yọ̀wọ̀yọ̀ ogun ló léyìn kúrò lórílẹ̀ o adágbálẹ̀ yín sùn lólùfimọ́ kò sógun má kó sọtẹ̀ mọ́ olùtìgbà yín lálẹ́ bá ń dúpẹ́ agbóngbò àkàlà lẹ́ ń jẹ́ ẹ̀yin lẹ́gbà mọ́lì ṣàbí o oríkì yẹn ti tó bẹ́ẹ̀ yẹn orí ẹ̀ má lọ wù ju bàbá wa Wọlé Ọdúnjọ ló ń kí bàbá ó sọ pé kí Professor ó pẹ́ láyé ó yá nítorí ọlọ́jọ́ ìbí ni mo ṣe sọ pé education carry me away away education carry me away carry me to London carry me to America education carry me away education carry me away education carry me away carry me to London carry me to America education carry me away àkófẹ́.